wèrè níran bàbá ẹ̀ tó fi jẹ́ kíkà bá ń bá ọ sọ̀rọ̀ yìí gbọ́. àwọn ará àdúgbò wọ́n sì mọ̀ wá pọ̀ ní bí n bó ṣe ń yọwọ́ ní ọ̀rọ̀ ẹ̀ náà kó bọ̀ mí lọ́rùn mo ní olórí ibú ni ọmọ yìí ẹ sọ̀kò pákẹ́ sàlálàáfíà ọmọ kan èyí tí wàá fẹ́ bí ọ̀rẹ́ tó lè dá wàhálà lẹ̀ tí ń gbé mi nù sí ọ. ọ̀wọ́n wá sọ fún mi pé ọ̀fi oògùn ya ọmọ kan wèrè ń gbọ́ sí òótọ́ ní àbírọ́ kí n tó gbá ojú ẹ̀ kó tó fọ́mọ gidi báyìí ọgbà. ẹ kọ́kọ́ lajú ná ẹ ní sórí ìwé àbọ̀ lórí burúkú ni àbáyé yín fẹ́ bàjẹ́ mọ́ tilẹ̀ ní. ẹ jáwé rẹ mọ́ tilẹ̀. èmi mọ̀mọ́ dúró yìí tí mo. ẹ kọjú sí mi kí inú tó bí mi màá gbá yín létí látẹ̀yìn. Ige. èyí tẹ́ sọ yẹ ní sọ bẹ́ẹ̀ mọ́ nígbà táwọn aráàlú tán fẹjọ́ mi sùn ẹ ní sọ pé ẹ ti yọwọ́ yín ẹ̀yọ́ sẹ́yìn pé yín ṣe mọ̀lẹ́bí. oògùn ní fún ọ sí mi ṣé wọ́n lo oògùn báyìí èyí tí mo wá fi ju ọlọ́dún lọ́jọ́ wo. sórí tí n bá ti mú ọ báyìí wọ́n mú díẹ̀ nù sẹ́pẹ́ ó ti oògùn tí ń bẹ lọ́wọ́ mi wọ́n sọ ọ́ sápò báyìí ẹ̀gbọ́n mi ó wà máa wá ọkì ogun ọdún ní pé ní wàá tèmi lọ́wọ́. ẹ dákun kò jẹ́ mi mọ́ sẹ́ àlálà ńlá báyìí kó tiẹ̀ já làgàn kọ̀ yóò gùn. orí ẹ dàrú lọ́rùn mi. èmi àbúrò yẹ ní sọ̀rọ̀. àbórí yẹ burú àní lọ ẹ fún ọ náà orí yẹ burú ni bó ti ní kó ní ìgbà yẹ ọlọ́dẹ ọlọ́rọ̀ tí èèyàn yọ gbà yọ oníṣègùn ẹni tó dẹrù láyé tó lọ lè mọ́sùn kálọ́rùn yọ gbà yà babaláwo. Ige. àbónú òbúkú mọ́ tọ́jú ẹ̀sìn yín la ẹ̀ ní soríire. ọmọ òsínlẹ̀kùn palẹ̀ fún lé ẹni ṣàdúgbò ara ẹ̀ ló ṣẹ̀.